please subscribe to this channel and turn on the notification button. Please turn on the notification button so that you will see and know when we upload a new video. A ti wa ni ilu gangan ilu gangan se ti ri baba wa shi Sunday ade omo igbowo na ini gangan gbogbo awon omo igangan ibarapa lalade aye te gbogbo lo jade e wo baba wa shi Sunday ade omo igbowo ti awon kan ti so pe on ni lo se ti ra ti wa ni gangan ni baya amura lati ma lo. Baba wa se Sunday ade omo igbowo to ni pe ko ni lo si ilu parapa ilu gangan ibe la wa bayi presently ade so be a wi be a se be baba wa lo soro baba wa lo soro yi. E wo opolopo goro eniyan present wo lo le ni. Ṣé àwí ṣàbẹ́ àwí re? Kọ́lẹ̀ Yorùbá àtọ́ máa lè. Olóyè Sunday Adéyẹmọ Igbowo. O ní live and direct ní gangan. Olóyè kí a rí èrò. Pẹ̀lú Olóyè Sunday Adéyẹmọ Igbowo. Bàbá dẹ̀ ti declare. A ò fẹ́ Fúlàní mọ́. A ò fẹ́ Fúlàní lórílẹ̀ wa mọ́. Live and direct. Ẹ ti rí báyìí o. Balógun ilẹ̀ ìgàngán ló ń sọ̀rọ̀ ẹ̀ jágún ilẹ̀ ìgàngán ló ń sọ̀rọ̀ yìí pé ó tó gẹ́ ọmọ Nefi èyí tí Fúlàní ṣe tó gẹ́. Ọmọ aládìkú lẹ̀ ń rí yẹn o. Bẹ́ẹ̀ ni o. Aṣíṣe Fúlàní ń gbin Fúlàní ò lè wọ̀ bí mọ́. Gbogbo Fúlàní ọdún ní fẹ́ ti sá mọ́. Àmọ́ bí ẹni bí ẹni ló ń
Se ati rero. Oloye Sunday Adeyemo Igboho. Ati ro Oloye Sunday Adeyemo Igboho bayi o. Baba dile be. Life and direct in the gogo. Igboho soro ko ma se be o ko gbowo lowo eyan kankan o de wa nbi o soju se gaga bi omo karo ojire erero ero pitimu nilu igaga e ti ri awa reti gomina o kan wa pela mo ogun wa a ti ri owo wa na ngba ba debi ba omi to ba ma wo la re la si Oloye Sunday Adeyemo Igboho. Baba le gbo ko tun korin yen ni igba ti gbogbo ogun ti se patapata.